Bàbá mo fẹ́ mo wólẹ̀ níwájú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa láti wà níwájú tí àánú rẹ̀ láàárọ̀ yìí. Mo gbàdúrà pé oore ọ̀fẹ́ ta ní àníjẹ̀bi níkẹyìn. Ṣáájú gbogbo ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ìgbàlà wa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àánú ta torí gbà láti wà níwájú tí àánú yín láàárọ̀ yìí. Olúwa gba ọpẹ́ wa. Oore ọ̀fẹ́ ńlá ló jẹ́ fún wa láti la gbogbo àwọn àkókò tí a ti là kọjá gẹ́gẹ́ bí ọ̀kan nínú ọmọ orílẹ̀-èdè yìí títí di àkókò yìí. Oore ọ̀fẹ́ yín bẹ lórí wa síbẹ̀síbẹ̀. Olúwa gba ọpẹ́ wa. Gbogbo ohun tá a ti ṣe tí ò ní jẹ́ kẹ́ ẹ bá wa jọ́sìn lónìí, Olúwa dáríjì wa torí ní àpè yín nínú àánú ńlá yín ẹgbẹ́ ìṣàkóso ìjọsìn òní nígbà tí gbogbo wa bá fi kúrò lókè agbára ńlá yín lórúkọ Jésù Kristi Olúwa jẹ́ adẹ́ni ọ̀tun ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí torí pé òní tún jẹ́ ọjọ́ tí àwọn bàbá wa ṣe àyájọ́ ọjọ́ bàbá gẹ́gẹ́ bí ọmọ ọdún onítẹ̀bọmi. Oore ọ̀fẹ́ ni a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èyí tá a ṣe lọ́dún tó kọjá gbogbo àwọn tá a jọ ṣe òun náà la tún wà láyé. Mo gbàdúrà pé lọ́dún tí ń bọ̀ bí Olúwa bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn gbogbo wa náà la tún wà láyé. Olúwa yóò sì tún yàn kún ìjọ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín. Ohun tí a ń gbé yẹ̀wò lọ́dún yìí gẹ́gẹ́ bí orí ọ̀rọ̀ wa òun náà ni tí àwọn olóyìnbó pè ní I am the mirror. Èmi ni àwòjíji. Èmi ni àwòjíji. I am the mirror. Ẹsẹ̀ Bíbélì wa dá sí ka ó wà nínú ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 4 tí ó kà báyìí pé àti ẹ̀yin bàbá ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú ṣùgbọ́n ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Olúwa. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa ní gbogbo ìgbà wípé níwọ̀n gbà tá a bá ti jẹ́ òbí bóyá wà la bí ọmọ yẹn àbá tọ́ ìpè lágbà láti ọ̀dọ̀ Ọlọ́run láti jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú rẹ̀ torí pé kò nira fún Ọlọ́run láti tọ́ gbogbo èèyàn tó dá ṣùgbọ́n nítorí pé ká lè jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú rẹ̀ òun ni Ọlọ́run ṣe yàn wá tó sì fi àwọn ọmọ wọ̀nyí sí àkàtà wa ká lè máa tọ́ wọn fún ògo rẹ̀. Torí náà tá a bá sì ṣe tinútinú wa èrè ń bẹ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wé. Ẹ̀yin ará nínú Jésù Kristi mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹ̀yin bàbá tẹ́ wà nínú ìjọ yìí torí a mọ̀ pé ìgbé ayé gbogbo yín ó fi ògo fún Ọlọ́run. Ṣùgbọ́n gbà tá à ń bá ń sọ nípa èmi àwòjíji tí olóyìnbó pè ní mirror òun náà ní ẹ̀rí pé àwọn màmá wa lọ́pọ̀lọpọ̀ gbangba tí wọ́n bá múra tán tí wọ́n bá fẹ́ jáde ohun tí wọ́n kọ́kọ́ ṣe ni pé wọ́n lọ síbi tí mirror bá wà tí àwòjíji ta pè ní gíláàsì tí ó lè fi àwòrán yẹn hàn wọ́n lọ wò bí gbogbo ìmúra wọn ṣe rí. They will look the position of their posture. They will look and see where they need to be corrected, where they need to make adjustments, where they need to refresh or to put a new powder so that they can look better. Ohun tí a sọ náà ní ìtìbẹ́lì sọ fún wa pé àwa tí a jẹ́ bàbá nínú ìdílé àwa ni àwòjíji. Ọlọ́run sì fún wa ní àkíyèsí méjì nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní ṣùgbọ́n ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀. Èyí ni pé ète tí a fi jẹ́ bàbá nínú ilé ni pé ká lè máa tọ́ àwọn ọmọ ká sì máa kì wọ́n nílọ̀. Ìkìlọ̀ ń pè fún ìbáwí ṣùgbọ́n ìtọ́ni òun ni bí a ṣe ń sọ fún àwọn ènìyàn pé báyìí ló yẹ ká ṣe nǹkan báyìí ló yẹ ká ṣe nǹkan tá a bá sì kọ́ yẹn ní nǹkan bí ó ti yẹ kó ṣe. Ẹ̀yin ará nínú Jésù Kristi ó ṣe kí ni ọgbà sùúrù. If you are to nurture something, a farmer that has planted any crop, if that crop is started to grow, I think he has a lot to do. He has a lot of patience to take. Àgbẹ̀ yẹn tí ó bá fi sùúrù sí mu tí ń ṣe kí ni yóò ṣe? Yóò ro àlìkámọ̀ yẹn pẹ̀lú èkó papọ̀. So ó gbọ́dọ̀ fi sùúrù sí láti máa tọ́jú ohun tó gbìn yẹn títí yóò bu iyẹ̀pẹ̀ sí yóò bu lẹ̀dú sí gbogbo ohun tó lè mú kó dàgbà dáadáa yóò ṣe kí ni yóò máa fi sí torí pé kó lè mú èrè láwà nígbà tó bá dàgbà. Bẹ́ẹ̀ náà ni Bíbélì sọ fún wa pé táwa náà bá fi sùúrù tó àwọn ọmọ wa. Bíbélì tiẹ̀ wá sọ pé ká tọ́ wọn ní ìlànà ti Ọlọ́run. Ẹ wo bí Ọlọ́run ṣe ń tọ́ àwa náà tá a ti jẹ́ baba lónìí. We were once like them before. We were young once before. Kì í ṣe bá ṣe dàgbà lónìí náà lábẹ̀rẹ̀ ìrìn àjò ayé wa. Ìgbà kan ni wọ́n ẹkú ewu ọmọ. We were just once a day old. A jẹ́ ọjọ́ kan nínú ayé.
ṣùgbọ́n ní àkókò yìí a ti dàgbà a ti dọkùnrin we can do things on our own. So nígbà tí ọmọ kékeré bá wà tá a bá ń kọ́ wọn a nílò sùúrù láti fi tó àwọn ọmọ wa torí pé èèyàn ò lè fi girigirigiri àti bí inú èèyàn ṣe rí bí agídí pẹ̀lú agídí kéèyàn ó fi tọ́ ọmọ. No, we must not do that. Bíbélì pé ká máa tọ́ wọn ní ìlànà ti Ọlọ́run. Ẹ wo ìlànà tí Ọlọ́run fi ń tọ́ wa bí ó ń fi sùúrù tọ́ wa. Nígbà tá a bá yẹ fún ìbáwí yóò sì bá wa wí pẹ̀lú ìfẹ́. He has never disciplined us to condemn us. But most of us parents today, most of us father in the house, we are not better than the lion in the house. And that is why some of us are looking like a foreigner or stranger in our family. It's supposed not to be. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ẹ rí i pé ọmọ làwọn ìyá làwọn ọmọ fẹ́ràn torí pé ìyá wọn máa ṣe kíni wọ́n máa ṣúgbà wọ́n máa bí wọ́n ṣe ń tọ́jú wọn bí wọ́n ṣe ń bá wọn wí pẹ̀lú ìfẹ́ bẹ́ẹ̀ ló yẹ káwa bàbá ní ọmọ àṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ bàbá ló ti bá àwọn ọmọ wí lónìí tó jẹ́ pé àwọn ọmọ yẹn wọ́n ti sá jáde nínú ilé, and that's why we have a lot of garage boys. That's why we have a lot of wicked boys in the society today. And that is why the criminality is increasing. Because the way we discipline our children at home, they can no longer endure it. Wọ́n ò lè fara dàámọ̀ àti bínú púpọ̀ ju bó ṣe yẹ lọ. Nígbà tá a bá sì bá wọn wí ju bó ṣe yẹ lọ, tí agbára wọn ọba lè gbé mọ́ wọ́n ṣe kí ni wọ́n sá jáde. Torí náà a gbọ́dọ̀ fi sùúrù máa tọ́ àwọn ọmọ wa nínú ẹ̀kọ́ àti ìlànà Ọlọ́run. Ẹ̀kọ́ Bíbélì wà ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa làákì. We have no time to train our children to nurture them in the way of the Lord. Making disciples of your children so that they can be a good reward for you. They can bring a greater reward for you in the future. Ẹjọ́ a nílò sùúrù. Bó bá jẹ́ pé bí wọ́n ti ń bá ọmọ rẹ wí lónìí lọ́lọ́run bá bá wọ wí nígbà tí when you are living a wayward life, what do you think will happen to you? You cannot be on heart again. O lè wà láyé mọ́. Tọ́ yẹ pé bí wọ́n ti ń bínú yẹn lọ́lọ́run bínú sí ọ. Ìfẹ́ ni Ọlọ́run fi ń bá wa nígbà tó bá sì bá wa yóò sì tún kó wa múra. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá ẹ ti bá àwọn ọmọ ẹ ti kọ̀ wọ́n sílẹ̀. Wọ́n máa tọ́ lọ́jà rẹ̀ fún òyọ́ rẹ̀ jáde lọ jáde. No, a sì gbọ́dọ̀ máa bá wọn wí. A gbọ́dọ̀ máa bá wọn. Ṣé ẹni tí pé nígbà the children day a sọ ní Bíbélì pé ọmọ tá a bá wí òun ní dojú tì ní. So ẹ̀yin ará nínú Jésù Kristi Ọlọ́run ń pè wá sí àkíyèsí. Ọ̀pọ̀lọpọ̀ lé lónìí ló ti pín. Most of our families today are in disarray. Most of our families today are not in unity again because the way we handle our family. No, Olúwa ní ká kọ́ wọn ní ẹ̀kọ́, ká kọ́ wọn, ká tọ́ wọn, ká bá wọn wí ní ìlànà ti Ọlọ́run, ká fìfẹ́ fa wọn mọ́ra. So that nígbà tí wọ́n bá dàgbà tán kì í ṣe pé àwọn nìkan ni ó mú èrè wá fún wa. Ọlọ́run yóò ṣe kíni yóò pín wa lérè rẹ̀. Torí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá. Ẹ̀yin bàbá bí a ṣe ń ṣe àyájọ́ ọjọ́ bàbá lónìí. Now, God will nurture to bring us up gradually in love and good cares. Even when we tend to be otherwise, God still show us love, providing taking good care of us. Ọ̀pọ̀lọpọ̀ bá wà ní ọ̀yà sáwọn ọmọ ńlẹ́ lónìí. Ẹ lọ bá màmá yín bí wọ́n bá jẹun, màmá yín ni bí wọ́n sanwó sùkúù, màmá yín bí wọ́n raṣọ, màmá yín ni. Ṣé tí wọ́n bá dàgbà tán sájà ò ní mojú ẹni tí ń tọ́jú rẹ̀? Ẹ wá sọ pé ìyá wọn nìkan náà ni wọ́n ń. Báwo ni wọn ò ṣe ní pé kí iye mọ́ mi ọ̀ wá? Ṣé bíbínú ni wọ́n fi ń ṣe? Ẹ jẹ́ àyípadà. Olúwa ń pè wá sí ìkìlọ̀ lónìí. Even when we sin, He forgive us and still show us His kindness, love. When we need to be disciplined, He do it in love and not to condemn us. When we need to be disciplined, when we need to discipline our children, we should do it in love and not to destroy them. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ àwọn òbí mi ìlú ọmọ títí ọmọ sì sọ pé ẹ̀mí mi máa ń bọ́ lọ. Ọmọ yẹn sì fi kú, and they became a mother. They were charged for murder and they were condemned. Èyí ò ní jẹ́ ìpín wa lórúkọ Jésù. Ẹ̀yin bàbá ẹ má ṣe sínú bí nítorí àwọn ọmọ yín. We provoke, and the Bible is encouraging us, commanding us that we should not discipline our children to provoke them. We provoke the child. That is the reason why we have a lot of running away child from home that resorted to garage boys or girls
a ní àwọn kéékèèké tí wọ́n ń ṣe aṣẹ́wó káàkiri underage girls torí pé àwọn òbí wọn ò lè ṣe kíni wọn ò bá wọn wí wọn ò sì tọ́ wọn ní ẹ̀kọ́ àti ìlànà Ọlọ́run. As I always tell you, all my brethren in the Lord, that nurturing a child is a call of ministry, which is rewardable. I therefore appeal to you all to take good care of your ministry. There must be love of Christ in the family. We should all love together. We should all live together as a close friend. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni èsì ọ̀rẹ́ àwọn ọmọ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ bàbá ni èsì ọ̀rẹ́ àwọn ọmọ rẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. You should be friends to the extent that they should be able to reveal their mind to you. Hallelujah. Because of the heart of bitterness in most of our fathers today, they were not better than lion in the house. I therefore challenge you all to please make quick change. Otherwise, you can be a laborer in the house. May the Lord God Almighty grant us every grace that we need to be a good example to our life, to our children. Ẹ̀rí àwọn òjijì ń sọ ohun tí èèyàn bá fẹ́ jẹ́. So ohun tó bá fẹ́ kọ́mọ ni ó jẹ́ lọ́la. Ìwọ ló gbé ìgbé ayé rẹ̀ lónìí. Bíbélì wípé àbí àwọn bàbá wa wọ́n ní ọmọ àjànàkú kì í yára, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní ìjọ. Irú àwòkọ́ṣe wo òfin lílẹ̀ fún àwọn ọmọ rẹ̀? Jọmọ pé ó jìyìn rẹ̀ fún Ọlọ́run. Ẹ̀yin bàbá mo gbàdúrà fún yín, gbogbo orí ọ̀fẹ́ tẹ́ nílò láti tó àwọn ọmọ yín sí ìlànà ti Ọlọ́run lórúkọ Jésù. Olúwa yóò yọ̀ǹda fún wa. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run ìgbàlà wa dúpẹ́ fún kìkì ọ̀rọ̀ tó ti sọ fún wa. Bíbélì pé àwọn kan gbọ́ ọ̀rọ̀ náà kò sí wọn lórí nítorí pé kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́. Mo béèrè fún ìgbàgbọ́ tí gbogbo wa nílò. Olúwa yọ̀ǹda fún wa. Níwòye ọdún tí ń bọ̀, Olúwa fún wa ní ìlọsíwájú jù báyìí lọ. Kárí ohun àrítọ́ka sí gbogbo nípa àwọn ọmọ wa, nípa àdáwọ́lé wa gbogbo. Èyí ni ìlọsíwájú tó fún wa. Olúwa jẹ́ orí bẹ́ẹ̀ fún wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Bàbá mo fẹ́